kú ìkàlẹ̀ nílé lóko ní ẹ̀yìn odi. Níbikíbi tí ọwọ́ jẹ́ atẹ́gùn ètò ìbá fẹ́ dé. Orúkọ mi ọmọ yín àbúrò yín, orúkọ mi ni Dr. Abiza Bọ́ládé, ọmọ ará mi dé. Ẹ káàárọ̀, ẹ kásán, ẹ kalẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé ní oko ní ẹ̀yìn odi. Níbikíbi tí ọwọ́ jẹ́ atẹ́gùn ètò ìbá fẹ́ dé. Eléyìí tí mo mú wá fún wa lónìí, òun ni bí a ṣe lè tọ́jú àìsàn kan tí a mọ̀ sí ìsétọ̀. Àìsàn kan tí a mọ̀ sí ìsétọ̀, òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ fún wa lónìí. Ṣé wá rí ìsétọ̀ yìí, ó máa ń sábà mú àwa ọkùnrin. Ó mọ móbìnrin náà o, àmọ́ ọkùnrin ló pọ̀ jù. Tí ẹ bá ti gbé ẹnu lé ogójì ọdún, ó lé síwájú. Àìsàn yìí, ó mọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. Tó jẹ́ pé èèyàn mọ tọ̀ séré bí àkèrè ni. Ẹ ti mọ̀. Tá bá wá rí ẹni tó ní àìsàn yìí, kí la lè ṣe? Irú oògùn wo la lè lò? Ó ṣeéṣe kí a ti lo àwọn oògùn kan, a ti lo àwọn àgbo kan tí kò mu, a bá ti lo oògùn òyìnbó tí kò mu. Ẹ bá ti gbìyànjú eléyìí, ẹ jẹ́ ká ṣe eléyìí. Àìsàn ìsétọ̀ yìí, àìsàn tó ní agbára ni. Ẹlòmíì lè má rí tọ̀tọ̀ fún ọjọ́ méjì. Díẹ̀ ni àìsàn yìí máa ń wá fún àwa ọkùnrin. Bẹ́ẹ̀ni, àìsàn tó lágbára jù ni àìsàn ìsétọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ìkànnì yìí, mi ò kí ń sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀. Bóyá oògùn kan la bá mú, ta bá ṣe é, tí ò tíì bá mu. Ẹ má rò pé oògùn yìí ò ṣiṣẹ́ o, torí pé ara lo oògùn. Ẹ rí báwọn oògùn òyìnbó míì náà, tá bá ní ká lo oògùn kan tóògùn ò tíì mu, wọ́n tún ní ká tún lo oògùn míì. Tó ti yé yín, a lè lo oògùn bí oríṣi mẹ́ta. Kí kan tó wá ń mú nǹkan tó ń ṣe wá. Ẹ rí pé oògùn orí fífọ́ oríṣiríṣi ni. Tá bá lò kan tí ò bá mu, á tún lò kejì, á tún lò kẹta. Tàbí wàá fi lo mẹ́ta sí mẹ́rin, tí ò bá ní ọwọ́ ayé nú, ó yẹ kí kan bá mu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn àgbo tí à ń lò. Mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tí ẹ ti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ ní ọwọ́ yín, ẹ̀yin tí ẹ̀ ń share program mi. Àkàlò ní mú ni lọ́wọ́. Ẹ̀yin tẹ̀ tí subscribe, ẹ dákun mo bẹ̀ yín. Ẹ bá mi subscribe, ẹ bá mi share program yìí, ẹ bá mi like, ẹ comment. Tá bá fẹ́ wá tọ́jú àìsàn ìsétọ̀ yìí, nínú ìwádìí, bàbá mi sọ fún mi pé àwọn tí àìsàn yìí bá ń ṣe, kí ló ń ṣe ẹ̀yin nípa báyìí? Pé n tó máa ń fa àìsàn yìí gbà míì ni pé tá a bá ń wá agbára, ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Torí àwọn oògùn kan wà tó jẹ́ pé wọ́n lè ní ká lọ àwọn nǹkan olóró. Torí pé bí a fẹ́ ṣe agbára sára, a wá ń lo àwọn nǹkan yìí lóríṣiríṣi. Tó bá padà yá, àwọn nǹkan tá à ń lò yìí ibì kan ní ò lọ rẹgu sí. Tá a bá ń wá agbára, jẹ́ ká máa ṣọ́ra, ká máa rántí ọjọ́ alẹ́. Ká máa rántí ọjọ́ alẹ́. Gbogbo agbára tá a bá ń wá, ẹ jẹ́ ká rántí ọjọ́ alẹ́. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ara ń fájò. Nínú ìwádìí, wọ́n ní kí ọkùnrin tó bá ní ìsétọ̀ yìí, kó máa gbìyànjú àti máa súnmọ́ obìnrin dáadáa. Bí bàbá mi ṣe sọ fún mi nìyẹn o. Ẹ̀pá bàbá wa, mo kàwé.
àwọn kọgbọ́n orí bẹ́ẹ̀ ni ẹni kan tó máa ń ká lo àgbo kan wọ́n wá fi sáìtì tí a lò wọ́n lè sáìtì báyìí ní kẹ́ẹ̀ lò sáìtì báyìí ní kẹ́ẹ̀ lò ẹgbẹ́ wọn ka ọgbọ́n orí ẹni tó bá ti wá ní àìsàn ìṣètò yìí ẹ lọ́ mi lọ́wọ́ ewé olójóǹgbòdú ewé olójóǹgbòdú bá mi wọ ewé olójóǹgbòdú ẹ fi ẹmu ògidì ẹ fi wọ ewé olójóǹgbòdú ẹmu tí a mu yẹn náà ni ó lè jẹ́ mu oko ó lè jẹ́ mu ọ̀pẹ kó dà ti jẹ́ ẹmu ẹ fi gbé ewé olójóǹgbòdú tá bá ti gbó èyí tó ti toró dáadáa ẹ jẹ́ ká wá sẹ̀ ẹ jẹ́ ká rọ́ sínú oke ká mu ní ẹ̀mẹta lójúmọ́ ká mu déédéé ṣọ́ọ̀tì yẹn kó wá jẹ́ bí ṣọ́ọ̀tì mẹ́ta ní àárọ̀ mẹ́ta ní alẹ́ bí òun ṣe jẹ́ nìyẹn ewé olójóǹgbòdú nìkan ni ẹ jẹ́ ká fi ẹmu gbó bí ó ṣe jẹ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ àgbo ìṣètò àmọ́ eléyìí àgbo téèyàn ń sè lórí iná ni àgbo tí a ń sè ní orí iná òun ni eléyìí lámì lọ́wọ́ ewé ata ìṣẹ̀ǹbáyé tútù lámì wá tútù ẹ má lò gbígbẹ ewé ata ìṣẹ̀ǹbáyé yìí bá mi já kó pọ̀ tí ẹ ti já ẹ bá mi dà á sínú ìkòkò tá a fi ń se àgbo ó yẹ bomi lé lórí ẹ jẹ́ ká sè é kó jiná dáadáa mo ti sọ́rí tá bá ti wá sè tó bá jiná tẹ́rí gbígbóná yẹn tá bá ti sọ ọ́ gbígbóná láwa dà sínú òkè ó lè jẹ́ ké 5 litres ó lè jẹ́ ké 2.5 litres gbígbóná náà láà dà sínú ike bá ti wá dà sínú òkè ní gbígbóná bàbá ẹ jẹ́ ká máa mú déédéé bí òdiwọ̀n tí a lè fi máa mú ẹ wo kọ́ọ̀pù tó wà ní wọ́n ọwọ́ mi ẹ jẹ́ ká mu déédéé kọ́ọ̀pù yìí ní àárọ̀ ọ̀sán àti ní alẹ́ tó yẹ padà fẹ́ ta bá sè tán tó bá yẹ pé bóyá a fẹ́ dà sínú ike ó lè wà nínú ooru tàbí kì í ká máa gbé kaná ká máa lò ó ẹ̀mẹta ní ojúmọ́ ẹmu déédéé kọ́ọ̀bù yìí ní àárọ̀ ẹmu lọ́sàn-án ẹmu ní alẹ́ ewé ata ìṣẹ̀ǹbáyé ata àjọ̀sì òun ni wọ́n ń pè ní ata ìṣẹ̀ǹbáyé ata àbáláyé òun ni wọ́n ń pè ní òun náà tún ní ata ìjọ̀sì ewé ẹ̀ nìkan tútù ẹ sè é ní àgbo omi lásán ni ká fi sè é ẹ jẹ́ kí a máa mú fún àwọn tí wọ́n bá ní àìsàn yìí àìsàn ìṣètò yìí wọ́n ló dáa ká máa súnmọ́ obìnrin dáadáa tẹ́ máa ń súnmọ́ obìnrin dáadáa tó ti yé yín nǹkan yóò kúrò ńbẹ̀ yóò kúrò ńbẹ̀ pẹ̀lú ògo ọlọ́run a lè rí jù báyìí lọ lórí ètò yìí lónìí tó bá dìgbà míì a tún mú eléyìí tó tún yàtọ̀ sí eléyìí wá orúkọ mi ò yí padà orúkọ mi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín orúkọ mi ni dr abiz abolade ọmọ ara mi dé ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ mi sí náà ní dì ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá gbòdògbòdò ayé ò nílùú fún wa jó ire o ó dìgbà kan náà.